gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni tó jẹ́ àkọ́dé ọmọ Yorùbá èèyàn olóyè Sunday Adéníyì Adéyẹmọ ẹni tó pè ọmọ sí Sunday Ìgbòho Májàsọ́lá ó mà ti ṣe ìkéde ètò di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára tó di pé àwọn ọmọ Yorùbá wọ́n ń gba ọ̀rọ̀ náà mọ́ra wọn lọ́wọ́ tá ń fà á bí ẹni fa ìgbà ọtí mọ́ra wọn lọ́wọ́ báyìí. Ǹjẹ́ kí ni ìkéde tí Ìgbòho ṣà bàbá Dámì tó ṣe? Kí ni bó máa ṣe fi àtẹ̀jáde síta lórí ìwọ́de ọlọ́jọ́ mẹ́wàá táwọn ọ̀dọ́ fẹ́ bẹ̀rẹ̀ káàkiri Nàìjíríà lórí ìjọba Tinubu pẹ̀lú bí ìnira ibi àti ọ̀wọ́n gógó bó ṣe bá gbogbo Nàìjíríà, tí Sunday Ìgbòho sì jẹ́ kó di mọ̀ pé òun àti gbogbo àwọn táwọn jọ ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá Nation àwọn kò lọ́wọ́ sí ìwọ́de náà o, àwọn sì tako ìwọ́de náà. Nínú àtẹ̀jáde Sunday Ìgbòho ló ti jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ọdún mẹ́jọ bó ṣe burú kọjá sísọ, ó ní kí ló dé tẹ́nikẹ́ni ò ṣèwọ́de gẹ́gẹ́ bá ṣe fẹ́ ṣe yìí. Ó ní kí ló wá dé tó jẹ́ wípé láàrin ọdún kan tí Tinubu lò iná ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ wọ́de. Ó lábòsí leléyìí o, àti pé òun ò ní lajúlẹ̀ kí ẹnikẹ́ni kó wá sọ ilẹ̀ Yorùbá dojú ogun. Ó ní ìwọ́de tó ń bọ̀ yìí ìwọ́de tó ní àwọn kọ́nùkọ́ọ̀kan nínú lábẹ́lẹ̀ ni wọ́n náà fẹ́ fi dá wàhálà lẹ̀, wọ́n sì tún fẹ́ fi bà dúkìá àti ọ̀pọ̀ ẹ̀mí jẹ́ nílẹ̀ Yorùbá ni. Sunday Ìgbòho ní onílù ò ní jẹ́ kí ìlú ẹ̀ tú o, àwọn ò ní lajú sílẹ̀ nítorí pé àwọn wà lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ìgbà olólò lórí àlééfà tó ti ń bù, ó ní Tinubu ń gbìyànjú agbára ẹ̀ àti pé gbogbo òníra àtàwọn gógó tó gba ìlú yìí ó ní káàkiri àgbáyé ló ti ń ṣẹlẹ̀, kì í ṣe Nàìjíríà nìkan. Ó lọ́rọ̀ ajé gbogbo àgbáyé ìlú ń ṣòjòjò tó sì ní àwọn ò ní darapọ̀ mọ́ ìwọ́de náà rárá àti rárá. Gbàrà tí Sunday Ìgbòho fi ọ̀rọ̀ síta ni ariwo mà ti bẹ̀rẹ̀ lórí ẹ̀rọ ayélujára tó di pé báwọn kan ṣe ń kan sára sí i pé òdodo ọ̀rọ̀ ló sọ àti pé ojúlówó ọmọ Yorùbá ni lóòótọ́, ní làwọn kan ń sọ̀rọ̀ sí pé ó ti gba bọ̀dẹ̀ ó ti gba owó, kódà tí wọ́n ń fẹ̀sùn kàn wípé ó ti jẹ́ dòdò kò lè sòdodo nítorí pé ọ̀rọ̀ Yorùbá kọ́ ló délẹ̀ yìí. Ebi tó ń pa àwọn ọmọ Nàìjíríà kọjá ọ̀rọ̀ Yorùbá báyìí, bó ṣe ń pa Haúsá ló ń pa Yorùbá ló ń pa Ìgbò, àti pé iye owó tí Ìgbò àti Haúsá ń rọjà náà rà nílẹ̀ Yorùbá tó sì ń sọ pé kí Sunday Ìgbòho kó yọra máa níyì ẹ̀ nípa bó ṣe ń jìjàǹgbara fún òmìnira Yorùbá. Tani bó bá ń dá sọ́rọ̀ òṣèlú tó ń gbèjà Tinubu, aṣọ yẹ kò ní pẹ́ fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.